Ramata láàrin èmi àti ẹ mo fẹ́ mọ position mi lọ́dọ̀ ẹ léni kọjú sí mi mo fẹ́ mọ position mi lọ́dọ̀ ẹ léni how I be to you báwo ni mo ṣe jẹ́ sí ẹ. mi ṣẹ̀gbọ́n ẹ̀. mi ò sọ pé mi ò mọ̀ pé ò kì í ṣẹ̀gbọ́n mi báwo ni mo ṣe jẹ́ sí ẹ. mi tí mo gbọ́yẹ jẹ́ o. o mọ bó ṣe jẹ́ sí mi so mọ rísì tí mo fi béèrè báyẹn rísì tí mo fi béèrè báyẹn ni pé bó ṣe máa ń treat mi in public ń gbà mí like ẹ. The way you teach me in public ni sometimes I don't like it. I don't like it. Èmi dẹ̀ lélẹ̀ o mọ̀ pé mo love ẹ mo nífẹ̀ẹ́ látọkàn mi and I'm ready to support you from beginning to the end tó dẹ̀ jẹ́ pé ayọ̀ ló máa já sí but the way you are treating me I don't like it mo dẹ̀ need àti fi ẹ̀hónú mi hàn sometimes you will treat me like bí pé gbà pé ẹranko ni mí don't you like me. kí ló ń pẹ́ sorry mo ń sọ ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí kalẹ̀ òun rẹ́rìn kí ló fẹ́ rìn. kí n má rẹ́rìn. ok. jẹ́ kí n má ké kí n má rẹ́rìn. o ò ní ké o ò ní rógbó ẹkún lágbára Ọlọ́run. àmín. ó yá báwo ni mo ṣe jẹ́ sí ẹ. jẹ́ kí n mọ̀ lénìí má rẹ́rìn ọ̀rọ̀ ẹ̀rín kọ́ ṣé o nífẹ̀ẹ́ mi dénúdénú bẹ́mi ṣe nífẹ̀ẹ́ àbí o nífẹ̀ẹ́ mi jẹ́ kí n mọ̀. mo nífẹ̀ẹ́. o nífẹ̀ẹ́ mi but why tó máa ń hùwà báyẹn fún mi. mo hùwà dáadáa. ṣé wàá máa ṣe dáadáa sí mi. ó hùwà dáadáa tó hùwà dáadáa. ok èmi ò hùwà dáadáa ó yá kí ni ó yá ṣó máa ń pé ìgbà míì mo lè ṣẹ̀ mo lè máa ṣe nǹkan tó like kí n máa mọ̀ kí ni àwọn nǹkan tí mo ṣe tó like. nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó mọ̀ gbà yẹn ta fi lọ ta tébù. ta lọ ta tébù. nígbà tá a fẹ́ ṣe lovers night. nígbà tá a fi lọ ta tébù rẹ̀ wá sí mú kíní tébù tèmi wá ti fi sọ́tọ̀. ok. wá ti fi sọ́tọ̀ bóyá wà yẹn. ok. bóyá wà yìí. ok. nǹkan tí mo bá ẹ̀ jàlé lórí nìyẹn. ok tébù àti gba lovers night yẹn òun ló ń bá mi jàlé lórí ẹnfàsì mi ti gbọ́ ó ní alákọ̀ọ́kọ́ tó ń bá mi jàlé lórí ni pé ìgbà tá a lọ ta tébù yẹn mi ò fóun ní tébù that's number one. ó yá mo accept pé mo jẹ̀bi fún yẹn kí ni nǹkan míì tó mo tún máa ń ṣe tó máa ń bí ẹnu. nǹkan míì gbé ìwà yìí sí ìgbà tó bá dé pàtísì báyìí ojú àkọ́kọ́ wọ́n ìwà kọ̀ máa bínú every time. èmi máa ń bínú pati. ó máa ń bínú. èmi. ó máa ń bínú. ìwọ ló máa. táwọn èèyàn bá bá ẹ sọ̀rọ̀ ó máa ń bínú. ó yá mi ní bínú mọ́ ṣó ti tán. mo ti tán. mo ti mọ gbogbo ẹ̀ṣẹ̀ mi báyẹn mi ní sẹ́mọ̀ so now ṣé o ready láti kó wá sílé ọ̀dọ̀ mi. láíláí. kí ló dé. mo jọ. kí ló dé náà kọjú sí mi àjọ ń sọ̀rọ̀ òun kọjú sí gbó. ìbọn ló máa kọjú sí gbó ọlọ́run ní jẹ́ kí mi kọjú sí gbó. ó yá kí ló dé tó fi sọ wípé láíláí mo ní ṣé o ready àti kó wá sílé ọ̀dọ̀ mi. mi ò lè ṣe. jọ téèyàn bá san owó orí èèyàn téèyàn máa rí èèyàn tó fẹ́ yàn ní sùlọ́kà tó ṣe wedding ṣèbí obìnrin máa kó òun lé bàbá àtìyẹ́ ẹ̀ ó máa kó lọlé ọkọ ẹ̀ ní. láíláí. ìgbà wo ni ìyá mi kú ìgbà wo ni bàbá mi kú. ṣé lè bá kí ni mò ń bi ẹ́ lójó òun béèrè àìná ṣé lè bàbá ẹ̀. kí ló wá ṣẹlẹ̀. ìgbà wo ló fẹ́ òkè yín sìn báyìí ìgbà wo la fẹ́ sunrun ọmọ. ọmọ wèrè. ìgbà wo la fẹ́ sunrun ọmọ. ọmọ wèrè wo ló fi jọ. ó yá jẹ́ bọ́ gbé kọ̀ yẹn. Hello. Tani. Ó yá ẹ máa bọ̀ ní. Ó yá ẹ máa bọ̀. Bẹ́ẹ̀ wá jẹ́ ìbọn sọ̀rọ̀. Ẹ máa bọ̀ ẹ rí ibi tán kọ́ ń bi Shoprite gangan tán fi rẹ́ẹ̀dì kọ́ yẹn. Ẹ máa bọ̀ ń bẹ́ẹ̀ máa rí wa. Àbọ̀ òun bọ̀. So ń gbọ́ ibo ni mo sọ̀rọ̀ yẹn dé? Ibo ni mo sọ dé? O ò tiẹ̀ rántí mọ́. Ibo ni mo sọ dé? Sọ̀rọ̀ náà. So now báwo nígbà tí o kọ̀ tó kó wá sílé mi báwo ni a ṣe fẹ́ sun ọmọ. mo ti bímọ. ibo ti bímọ ti ṣe ìyàwó. kí ni benefit yẹn náà. kí ni benefit mi benefit mi ni pé mo bímọ mo ṣèyàwó mo dẹ̀ fẹ́ kí wọ náà kó o bímọ kó o lọ́mọ láyé o ní dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa lágbára Ọlọ́run wá bímọ. kí ló ṣẹlẹ̀. Ìgbà wo ló fẹ́ bímọ. kí ló ṣẹlẹ̀.
bóun ni ò ṣe ní ṣẹlẹ̀ sówó kọ́ ni mo ná ni. owó wèrè wo ló ná kí ló kàn mí pẹ̀lú owó wèrè kí ló kàn mí. mo fẹ́ kó wá sílé ọ̀dọ̀ mi ilé wèrè wo ló kí n fún ẹ lóyún. àbójà wèrè mo ọgbẹ́ni mo á lọ sọ̀tọ̀ fún tó ń ta o. kí n sọ̀tọ̀ kú sọ̀ǹtà báwo ṣé o ò fẹ́ kó wá sọ́dọ̀ mi ṣó o fẹ́ lóyún ni ṣó o fẹ́ lóyún fún mi. máa jẹ fi mí lẹ̀. o ò fẹ́ lóyún fún mi. mo là ń jẹ fi mí lẹ̀. yes ma oya máa jẹ fi mí lẹ̀. kí n fi ẹ lẹ̀ o ò fọ́rọ̀ yẹn mọ́ ó yá kiss mi ká parí fídíò ó yá kiss mi tani kò kí. kiss mi. ọgbẹ́ni kò kí. kiss mi now kiss mi. máa jẹ wo fi mí lẹ̀. ó dáa.